bọ̀ oríṣi ẹgbẹ́ yìí ìlú lẹ́gbẹ̀ẹ́ ní ti kakọrin tó mọ́gbọ́n wá. Ọ̀sọ̀rọ̀ pẹ̀lú làákàyè. ọ̀rọ̀ tí wọ́n gbọ́ wà ó sì ní ìtumọ̀ ó táàmì ìmọ̀ tó jẹ́ bí lónìí yẹn olóyún tó bá mọ̀rọ̀ òṣèlú tó pàdé àwa. àpọ̀lọpọ̀ tílé ayé ń wo iye ó máa ń bà mí lẹ́rù o. Bẹ́ẹ̀ tílé ayé mi ọlọ́run ló lò láyé. Ilé àpàràkọ̀tà ilé ayé ìwò iye ó máa ń bá mi lẹ́rù lórí. Ẹ̀dùbẹ̀ ilé ayé mi ọlọ́run ló lè dání. Ọ̀sọ̀gbọ̀n fowó kọ̀wé òsì ká ìjọba ìdìbò ìmọ̀ràn mú. Ilé ìrẹ́lẹ̀ jẹ́ kí gbogbo wa. Wọ́n sọ pé ìmọ̀ràn mú wọ́n fowó kọ̀wé òsì o. Ilé ìrẹ́lẹ̀ jẹ́ kí gbogbo wa. Bẹ́ẹ̀ ni gàrí múrí kan di múrí mẹ́rin. Sábà tún làwa ràn pọ̀ ìbò Ẹ̀ṣẹ̀ ìgbàlódé. Ilé ayé mi ó máa ń bà mí lẹ́rù o. Ẹ̀dùbẹ̀ ilé ayé ilé ayé ọlọ́run ló lè dání. ìjọba fowó kówó òṣìṣẹ́ ìjọba nítorí káàpì náà ti wá ká máa gbádùn. Láyé mi sí wàhálà fún gbogbo wa. ìjọba fowó kówó àwọn òṣìṣẹ́ pamọ́ sórí káàpì náà ti wá ká lè máa gbádùn. Láyé mi sí wàhálà fún gbogbo wa. àwọn alágbègbè gbogbo tó wà láṣáyé Ṣé ẹ bá kí mẹ̀kúnnù gbogbo la? àwọn alágbègbè gbogbo tó wà láṣáyé sọ̀rọ̀. Ṣé ẹ bá kí mẹ̀kúnnù gbogbo la? gbogbo ohun tí à ń jẹ̀dọ̀ wọn gógó. Oúnjẹ tí à ń jẹ lọ́wọ́ gbogbo. àtàwọn gàrí wọn tàbí lórí lórí láì méjì rà Ráàsì kòkó lóde. òkú èkó múrí mẹ́rin. Kò dání méjì jẹun. òkú èkó múrí mẹ́rin. Kò dání méjì jẹun. ilé tí wọ́n bá rà padà wálé. nígbà nílò bẹ́ẹ̀ lè lójà tuntun wálé ni. Ó yẹ kíyàwó ìyàwó kó máa jó. tàbí lẹ́yìn pé ló bọ̀rọ̀ nílò alágbèlè wálé. àti bọ̀rọ̀ àbọ̀ òkìtà alágbèlè wálé. àpò àti náìtì kọ́ nígbà táwa yìí. yàrá ti gbé Nàìjíríà méjì lálọ́gbọ́n. lẹ́yìn ọjà àgbẹ̀bà rèé. Ṣọlọ́dẹ́ kì yóò bàrẹ̀ kú sí ẹ. sọ́yọ́ kan ìbọn yóò bu yabẹ́ ó gbé òkú ikú rẹ̀ ní ojú lúkú. Àjẹ̀dárẹ́ ní rò sọ̀rọ̀ yìí o. àtúbọ̀tán ń bọ̀ gáàsì máa mú ọ. àyẹ́gbẹ́gbẹ́ ń bọ̀ gáàsì máa ń rá. òpin ayé tí ń bọ̀ gáàsì máa mú ọ. àtúbọ̀tán ń bọ̀ gáàsì máa má. ìjọba ọba sọ́sẹ́ ọmọ ìṣègùn ìjọba agbádá ọmọ ìṣègùn bọ̀ wọ́n sọ gbẹ̀mù rẹ̀ mú fún gbogbo ẹni tó tọ́ sí láyé níbu inú tàdúrà àlà ẹ̀jẹ̀ ìgbàgbẹ̀mù rẹ̀ mú rẹ̀ máa gbọ́. ìjọba abẹ́lẹ́ fún lọ́wọ́ ọ̀hún ẹtì mọ̀ tẹ́lẹ̀ wọ́n sọ bó ṣe pé àgbẹ̀ òjì níbẹ̀ ọjà àpọ̀hún mọ̀ọ́rùn bí wúrí méjì ebi wáyọ̀ pàṣẹ ìtọ́ni wọn bá mọ̀ transporter wọn ò gbà níbẹ̀ àwọn mẹkáníìkì wọn ò gbà níbẹ̀ wọn ò sọ bó ṣe pé àgbẹ̀ sí níbẹ̀ tani ló sọ wọn lẹ́sọ̀ yàtọ̀ sí ìwà ìbò sátì àmọ́ni ló sọ ti wá fún wa. Ẹni dámọ̀ ló wá mọ̀ parí lọ. Ẹ̀rọ ìdàbẹ̀ bẹ̀rẹ̀ sí máa dé lọ. ẹni dámọ̀ ló wá mọ̀ báyé lọ
bó bá ń dábẹ́ kẹ́ẹ̀sì máa ṣe lọ òpin ayé tí ń bọ̀ ká sì máa múra o ayé ń dópin bọ̀ ká sì máa múra ọlọ́run lóhun ayé kó tó parẹ́ títí mọ́rọ́ lọ́wọ́ ọ̀pá kò ní í ṣe ṣẹ́rọ àwùlù tí a dáyé bá tó ń ta ń mọ́ nísẹ̀yìn ìyẹn ní náírà òníyá mi ń pàṣẹ pẹ̀lú bíbélì wọ́n sọ pé ní tó ní àbàtìmọ̀ fún mi ó ti ń ṣe tàbí kò ṣe ẹ̀rọ yìí ṣègbè ó jẹ́nà sí àbẹ́ ẹ̀rù kọ̀ọ̀kan wá. ẹni bá mọ lórí wa wọn bá yé lọ tó bá ń dábẹ́ kẹ́ẹ̀sì máa gbé lọ. bó bá ń dábẹ́ kẹ́ẹ̀sì máa ṣe lọ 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 àlùfáà tó máa kó wọn pọ̀ ìyá yóò ti ń dógun bọ̀ káàsì máa ń rọ. ẹni bá mọ lórí wa wọn bá yé lọ tó bá ń dábẹ́ kẹ́ẹ̀sì máa ṣe lọ. ẹ̀ka gbogbo bèrè ọ̀rọ̀ bí mi bó bá bèrè báwo bá lè dúró mọ́ kì í ṣe bọ́ọ̀rọ̀ tó lé ní àlàó mi kúlé ọ̀rọ̀ ṣèlú tó pẹ̀lú ọ̀nà yìí báwo ló ṣe jẹ́jẹ́ torí bó o ti rìn ìdìbò rárá àti nǹkan ẹ̀rẹ́ wa ìfapúpa o ìjà ẹ̀sìn ìjà ẹlẹ́yà àmẹ́yà o àwùjọ gbọ́dọ̀ ìwé dá lójoojúmọ́ Yorùbá tọrọ owó pẹ̀lú ọlọ́runfẹ́ ìyẹn làgbọ́gbọ́ gbọ́gbọ́ ìyẹn tó lọ́gọ́ ọ̀gbọ́n ìjà ìsìlámù lójúbọ̀ ní ìsẹ̀yìn pẹ̀lú àwọn Christian tí wọ́n ń kára wọn irú èyí Yorùbá ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o. ẹ má jagun bẹ́ẹ̀ mọ́ o ọmọ ọba kì í jagun bí ẹrú. Ibùdó àtàmọ̀ ló fún púpọ̀ Abíọ́lá ẹ̀mú kẹ́kọ̀ọ́ ṣùgbọ́n ìdìbò wúlò ní gbogbo wa kọ̀lẹ́ tí Nàìjíríà dẹ̀wò bá tó ti kú àwọn tó ti ṣe ẹ̀wù ṣe ní wọ́n mọ̀ra wọn ó bá wọ fún bàbá àmì lójoojúmọ́ wọn ò ní ìrìn ìṣe fún gbogbo yín àmọ́ sáfò dára ọ̀rọ̀ bá ṣe bẹ́ẹ̀ mọ̀ o. ẹ má jagun bẹ́ẹ̀ mọ́ o ọmọ ọba kì í jagun bí ẹrú. ẹnìkan tí ìlú ìgbé ẹnìkan bà ní gbé ẹwọ́n tó ti wọ́n ti bá lọ́sí tó yẹ bá ẹ̀láǹdì àkẹ́sílẹ̀ ẹnìkan yóò lọ fi bẹ́ẹ̀ sí nígbà tábíọ́lá kámẹ́pà rọ̀ ó èèyàn tó fi náà sí ọmọ Yorùbá gidi ní kódà ọmọ gbọ́mọ yìí tàbí ìfìwà ni kàdé gbọ́ngbọ́gùn lè bàbá ẹgbẹ́ àbí gbọ́ngbọ́gùn lè bàbá ẹṣẹ́. ẹ má jagun bẹ́ẹ̀ mọ́ o ọmọ ọba kì í jagun bí ẹrú. òṣèlú méjì wọn bá àwọn ọjà àwọn tí wọ́n lọ mílíọ̀nù ìgbà wọn dé láàrin ìwà ni wọ́n rẹ́rẹ́ pè tí wọ́n dojú ẹ̀jì bá ẹ̀sọ̀ lé ẹ lọ́wọ́ owó lọ káwọn ọmọ kékeré omi tó ń sùn mọ́ òjò tí wọ́n dáná lé tí wọ́n bá níbẹ̀ ojú òkú ilé ẹ ò lè bá wọn lọ ọ̀rọ̀ adélúgbà gọ́ọ̀mẹ̀ntì òun ni wọ́n ṣé ìyẹn ọmọlé ohun tí wọ́n ti kọ́ síbẹ̀ ṣẹ́rí sẹ́kítẹ́rẹ́ èyí bá fẹ̀sẹ̀ parí ẹ̀rọ tó bá ti bẹ̀rẹ̀ ẹgbẹ́ gbẹgbẹ́ nísinsìnyí mo rẹ́ láti ohun àtẹni bọ́kọ àwọn méjèèjì ló ní lájàwó. ẹ má jagun bẹ́ẹ̀ mọ́ o ọmọ ọba kì í jagun bí ẹrú. oríṣiríṣi àfàmẹ́rin ló wà láyé o. àkọ́kọ́ nínú wọn bàbá àgbẹ̀ yìí tó gbìrúgbìn tó ń kórè níjọ́ kórè ìyẹn làkọ́ ọmọ nígbó tó jẹ́ pé lọ́jọ́ òyìnbó máa jẹ rẹpẹtẹ. òkèjì làbá oníṣòwò tó lọ káàkiri láti ṣe wá àṣìkọ́ ọmọ aráyé. kúlẹ̀ ìlú sínú ìletò sí ìletò ìlú sínú ìletò sí ìletò. táwọn kan dúró gẹ́gẹ́ bí onígbọ̀wọ́ mú. àwọn kan dúró gẹ́gẹ́ bí onígbọ̀wọ́ mú. tó bá ṣe wá àṣìkọ́
máa dáwọ́ jọ fún àlèkò sínú mọ́tò wá sí ọmọdé. Aláwọ̀ tó bá ṣe wá síbọ̀. Máa dáwọ́ jọ fún àlèkò sínú mọ́tò wá sí ọmọdé. Ẹ̀ka ìbáná bá oníjà lábí ó. Àwọn tó ń bí tíra tí wọ́n mọ̀ nípa àti ibi tíra tún gbogbo ṣe. Wọ́n tún mọ̀ nípa àti ibi tíra bá gbogbo ṣe. Kúlẹ̀ ṣe ráwọn yẹn wọ́n á máa bá ń jọ ìlú sọ̀rọ̀. Ṣé ráwọn yẹn wọ́n á máa bá ń jọ ìlú sọ̀rọ̀. Àwọn ọmọ nípa láti fi tíra ta ni lẹ́nu mọ́. Kẹ́ni bá yájú sí wọn. Á ní wọ́n mọ̀ nípa àti fi tíra ta ni lẹ́nu mọ́. Kẹ́ni bá yájú sí wọn. Ẹlẹ́kẹ̀rí làbẹ́lẹ̀ mi yé. Bí a bí bàbá. Ẹlẹ́kẹ̀rí yẹn gbọ̀ngàn làbẹ́lẹ̀ mi yé. Bí a bí bàbá. Jọ́ọ̀lù wá bọ̀rọ̀ sí lẹ́nu. Tó sì ń yọ̀bọ̀ wá dànù nínú òun ayé. Pẹ̀lú ẹ̀mí àdúrà láì oṣù méjì. Olúwàbọ̀ rẹ̀ sí lẹ́nu. Tó sì ń yọ̀bọ̀ wá dànù nínú òun ayé. Pẹ̀lú ẹ̀mí àdúrà láì oṣù méjì. Ọ̀rẹ́ mi irú àbáwọ̀ ìyẹn. Ọ̀rẹ́ mi irú àbáwọ̀ ìyẹn. Torí pé ẹni bá fẹ́ rí ìyọ̀ ní wọn lọ́rùn. A máa ṣàfà Oníjàlá bí ní rèé. ẹni tó bá fẹ́ rí ìbínú wọn lọ́rùn. Àmàjàpá oníjàlá bí rèé. Inú rẹ̀ lẹ́yìn báwo ní bàbá o. Ológun tó lórí sa. Inú rẹ̀ lọ sí báwo ní bàbá. Ológun ló lórí wa. Tó bá jẹ́ ọmọ ìmọ̀mù kó jẹ́ ọmọ àgbáni. Ìwà rẹ̀ ní nǹkan. Ojú lórí ìjà. Ìwà rẹ̀ ní nǹkan. Lọ́jọ́ pé inú rẹ̀ lọ sí báwo ní bàbá o. Ológun ló lórí ìjà o. Inú rẹ̀ lọ sí báwo ní bàbá. Olùkútó olóòrò wa. Lókúlé ọ̀rọ̀ báwọn tó máa ọ̀dọ̀ ìwọ̀n lórí. Wọ́n ọmọ tó jẹ́ lọ́hùn kò ṣe é tú. Kúlé rọ̀rọ̀ pọ̀pọ̀ pẹ́ wọn mọ̀mọ́ ní. Òdòmọ̀ pọ́nà lọ́hùn mọ̀mọ́ ní. Ṣé ọmọ pọ́nà dàmọ́ pọ̀ láyé? Tí gbogbo wa bá aṣọ èèyàn lóra o. Ẹranko wà ní wà àbẹ̀rẹ̀ mọ́. Àìjọ̀nú wà ní wà àbẹ̀rẹ̀ mọ́. Tọ́lọ́wọ́n bá ti parí iṣẹ́ rẹ̀ látọ̀run. Ẹ wo bàbá wa la jẹ́ ìgbàmọ̀ rẹ̀ lé. Ẹ wo bàbá wa la jẹ́ ìgbàmọ̀ rẹ̀ lé. Kúlẹ̀ tó ọmọ kókó kú lé nìgbà yẹn. Tí wọ́n bá ń lọ sóde nìgbà yẹn. Bíbọ́lá tún sáré àti kí fífọ́ ọ̀gọ́ mu. Wọ́n lè bá ti wá fún lé ìfúnpá. Bó bá ṣe rọ́mọ bá fà á láwo. Ẹ bèrè lọ́wọ́ jẹ́rẹ́ akọ́ni sí ẹ̀yìn la. Wípé kí wọ́n tó dé ilé ọmọ òwúrú. Ìgbà táyé láyé olú ọmọ Àyìndé. Ó kábẹ́lé bí wọ́n já pèpèrè. Àwọn olóyìn kí a wà nísẹ̀yìn. Lákìrá wa kú ìgbàdùn àsìkò yìí. Káàtọ̀ Europe, Charlotte America, Latinto. Kábọ̀lù ta sọ́wọ́. Kálójú bá sọ́ọ̀rù lábí ṣàkọ́ rẹ̀. Káwá ṣọwọ́ ẹgbẹ́ ọjọ́. Ilé wa wá sọ́wọ́ gbẹ̀ngàn òye tó. Káwá ṣọwọ́ ẹgbẹ́ ọjọ́. Kúlẹ̀ ibi tí lè ń wù lọ́nà ni mo dé. Wípé gbogbo èèyàn mi tí àjọ ń kọrin nìṣó. Ẹ mọ̀ tó jẹ́ rúbì dára nìṣó. Olórí òwúrọ̀ àwọn ọmọ òun nìṣó. Ẹ má ṣe jẹ́ ká àwọn àgbọ̀rọ̀ dúró. Bí wọ́n bọ̀rọ̀ ẹnu tó dájú kùtù sílẹ̀. Tàbí ṣe jọ ń sọ̀rọ̀ ẹ̀yẹ lè lórí sí. Tàbí ṣe jọ ń sọ̀rọ̀ ẹ̀yẹ lè rí sí. Tàbí ṣe jọ ń sọ̀rọ̀ ẹ̀yẹ lè lórí sí. Mo níbi tí mo ń wù lọ́mọ ni mo dé. Gbogbo èèyàn mi dájọ́ ń kọ́ mi ní ìfẹ́yìn. Ṣẹ́ni tó jẹ́ rúbì dára ní ìfẹ́yìnfẹ́. Olórí òwúrọ̀ àwọn ọmọ òun nìṣẹ́yìn. Ẹ má ṣe jẹ́ ká àwọn àgbọ̀rọ̀ dúró. Wọ́n bọ̀rọ̀ ẹnu tó dájú kùtù sílẹ̀. Tàbí ṣe jọ ń sọ̀rọ̀ ẹ̀yẹ lè lórí sí.
ẹ má ti jẹ́ ká máa gbọ́dọ̀ mẹ́ẹ̀ẹ́dọ̀ kan wọ́n ní wọ́n pé ṣùgbọ́n dàbí wọ́n sọ pé lóore kéde ẹ̀ kò yé láti ẹni bá yín sọ rú àwọn àmọ̀gbọ́ lè sí àmọ̀gbọ́ lè sí àmọ̀gbọ́ lè sí àmọ̀gbọ́. Adékúnlé kàńtó ṣe ní ìjàmbájẹ́ ìdí omi ìkọ́ olóògùn ọlọ́gbọ̀n ìtọ́rí. Ó ń pariwo yegede ẹwọ́rọ́. Ọlọ́run ló bá wa mú. Adékúnlé ọ̀gbìn bí ń bọ́. Yegede ẹwọ́rọ́. Ọlọ́run ló bá wa mú. Ọlọ́run máa ń wọ ọ̀rọ̀ rẹ̀ sọ̀rọ̀. Yegede ẹwọ́rọ́. Ọlọ́run ló bá wa mú. Ẹnìyẹn tó sì bẹ̀rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ó yẹ ọdọ́kùnrin tó sàwọn olówó lọ́wọ́. Èyàn tó lọ sálẹ̀ ẹrù lọ́nà mẹ́ta ó yẹ ká tún mọ pé kò ń gbàgbé. Àgbẹ̀rẹ̀ mi rí gbèsè tó bá rọ lówó ẹ̀ fi mọ ní egede ẹ̀rọ. Ọlọ́run ló bá mú. Ìmọ̀ níye ìmọ̀ níye. Egede ẹ̀rọ. Ọlọ́run ló bá mú. Ọlọ́run náà wà lọ́wọ́ kó rẹsẹ̀ rí. Egede ẹ̀rọ. Ọlọ́run ló bá mú. Bí mo bá ń sọ pé egede ẹ̀rọ lọ́wọ́ bá mi mú. Ìṣẹ́ni tó lápá tó lẹ́sẹ̀ ẹ̀rọ. Yàrá tí ó lọ́wọ́, ìṣẹ́ni tí ó lẹ́sẹ̀ ní. Àwọn ọmọ ọ̀tọ̀ nígbà tí lẹ́dẹ̀ ìnàdé ní. Àwọn ẹni tí ó tó sa ibi ìfẹ́ ṣe bí àlàyé. Àwọn tó ń pọ̀ ní bí ibi gẹ́gẹ́ bí ẹwọ́. Ọlọ́run ló bá mú. Onígẹ́gẹ́ tí ń bọ́. Gẹ́gẹ́ ẹwọ́lá. Ọlọ́run ló bá mú. Ọlọ́run máa bọ́ wọn ọrọ̀ lẹ́sẹ̀ ní. Gẹ́gẹ́ ẹwọ́lá. Ọlọ́run ló bá mú. Orí gbọ́dọ̀ bí wà ilẹ̀kùnà. Gẹ́gẹ́ ẹwọ́lá. Ọlọ́run ló bá mú. Ẹgbẹ́ bí kan bí bí wà ilẹ̀kùnà. Gẹ́gẹ́ ẹwọ́lá. Ọlọ́run ló bá mú. Kúlẹ̀kúlẹ̀kúlẹ̀ ẹlẹ́gbẹ̀ẹ́ bá gbọ́. Ẹgbẹ́ wí fún ọba jẹ́ gbọ́. Ẹni ọba tẹ́rẹ́ ẹlẹ́kùn sí. Oníkálukú tọ́wọ́ mọ́ rẹ̀ bá ṣe ní epo bá ọ̀gbọ́n. Sábà ń gbọ́ bá sí ilé tí dẹ́gbẹ̀ di ara. Àwọn gbẹ́gbẹ́ ti ń gbọ́ ní eku. Bẹ́ẹ̀ lọ rí ètò ọ̀rọ̀ àjàpọ̀ ayé sì láti wọ́n gbọ́ngbọ́n lọ́gọ́dẹ́. Ẹ̀rọ Ọlọ́run ló bá wa mú. Gẹ́gẹ́dẹ́ ẹ̀rọ Ọlọ́run ló bá wa mú. Ọlọ́run ló bá wa mú. Ọlọ́run ló bá wa mú. Àgọ́ní ni bàbá aláwo. Kọ́dírì ọmọ Àjíbádé. Àgọ́ní bàbá aláwo. Kọ́dírì ọmọ Àjíbádé. Ọjọ́ bàbá mi ní ònípa. Ó bọ̀rọ̀ nínú ọlọ́pẹ̀lẹ̀. Orí mi máa ń jẹ ìṣọ̀nà Àjíbádé. Àjíbádé bí pé ọ̀hún ti rí. Ọba ń pè é òun bá fi la. Aláṣẹ ń pè é ìjòyè ńlá. Mo ti rìn rìnrìn, mo ti rí rírú, mo ti rìn rìnrìn, mo ti rí gbàrígbà tí ò ríru Àjíbádé rí. Àjíbádé mi bàbá aláwo. Kọ́dírì ọmọ Àjíbádé. Àjíbádé bàbá aláwo. Kọ́dírì ọmọ Àjíbádé. Ọjọ́ bàbá mi ní òníbà. Ó bọ̀rọ̀ nínú ọlọ́bẹ̀lẹ̀. Orí mi máa jẹ ìṣọ̀nà Àjíbádé. Àjíbádé ni bàbá aláwo tó ń gbin mọ́tà lọ́dọọdún. Àkànní ní bàbá aláwo tó ń tú wákàtí márùn déédéé. Àkànní Àjíbádé ní ọmọ síbi ká tó torí ògbé níjọ́sí. Àkànní ọkọ̀ àlìyáàtì. Àkànní ọkọ̀ ẹni tẹ̀láǹtì. Àkànní ọkọ̀ ọ̀yáwùmí. Àjíbádé ní bàbá aláwo. Kọ́dírì ọmọ Àjíbádé. Àkànní bàbá kúrì mami. Kọ́dírì ọmọ Àjíbádé. Alákànní bàbá onílù fíìmù. Kọ́dírì ọmọ Àjíbádé. Àkànní bàbá onílù fíìmù. Kọ́dírì ọmọ Àjíbádé. Àkànní lọ́wọ́ mi lọ́gbọ̀n lọ́fà. Kọ́dírì ọmọ Àjíbádé. Ó dá bàbá mi ní oníbà. Ó mọ̀ nínú ọlọ́pàá. Orí mi máa ń jẹ
ìṣọ̀kan Àjíbádé. Àjíbádé bàbá mi ni. Àwọn Lámídì mi, ọmọ Sùrábàtì mi, bàbá Wàlí mi, bàbá tí mo kọ́. Àjíbádé lójú lókè òfè mi nìkan tó. Àjíbádé abúlé yìí ló bí lọ mọ́pọ̀. Tí bàbá tó ń bọ̀lá bá ṣọlá. Ó gbé ṣọlá ọ̀pọ̀lọ̀ jọ́ta. Tó ń bẹ́ sí lọ́sàn tó ń ọmọ ènìyàn lóru. Báni tábìlì Àjíbádé àti ìṣẹ́gun ẹgbẹ́ lọ́dún tó kọjá lọ. Tọ́dún yìí ó tún pa síìkì lọ́dọ̀ náà bí ọmọ Àjíbádé. Níbi tí mo ti bá wọn ṣẹ́gun ẹgbẹ́ mo ti ń sọ̀rọ̀ wípé ẹ̀yin ẹgbẹ́ mi ẹgbà mi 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 ẹgbà mi lọ́wọ́ tẹsẹ̀ ẹgbà mi. ẹ̀yin ẹgbẹ́ mi ẹgbà mi èyí bá dà mọ́ dúró kápẹ́sẹ̀ gbogbo wa àmọ̀tò kápẹ́sẹ̀ gbogbo wa. ìlóbi làmú rè kápẹ́sẹ̀ gbogbo wa àmọ̀tò kápẹ́sẹ̀ gbogbo wa. ìlóbi rè kápẹ́sẹ̀ gbogbo wa àmọ̀tò kápẹ́sẹ̀. àdéwálé kò gbàdé nínú ọjọ́ nípa ìwọ kárí kápẹ́sẹ̀ gbogbo wa àmọ̀tò kápẹ́sẹ̀ gbogbo wa. ọ̀làrò kúndùkú ìnáyọ̀ lábàṣẹ̀ ẹ̀sẹ̀ ní ìwélébùwé ìyíwé ìyá mọ́dúnrún kápẹ́sẹ̀ gbogbo wa àmọ̀tò kápẹ́sẹ̀ gbogbo wa. àjẹmí ìwélébùwé àjẹmí sàyídì yébọ́rọ́ yòókó sì sọ́wọ́ ní ọlá olóra yìí ní kájọ pẹ́sẹ̀. gbogbo wa àmọ̀tò kápẹ́sẹ̀. ó gbé ègbé gbèdégbèdé lẹ́yìn ní kájọ pẹ́sẹ̀ ìṣòro tọmọ o. bó bá dà mọ́ bí kájọ dé ìwé bí kájọ pàgọ́dá ti ní ọjọ́ fi ìgbà àgùntàn ìjọba mú káyọ̀ ìṣẹ̀gẹ̀rẹ̀ ìgbà tí a lé kan. ee kápẹ́sẹ̀ gbogbo wa àmọ̀tò kápẹ́sẹ̀ gbogbo wa. àti mọ̀mọ́ kan ní bẹ́ẹ̀ ni ọmọ àjọba ọmọ fìdífì bẹ́ẹ̀ kan kí n máa dé adúlẹ̀yẹ jẹ́ lílì adúlẹ̀yẹ sọ̀rọ̀ bóòbó máa dà ọmọ ọdún kápẹ́sẹ̀. gbogbo wa àmọ̀tò kápẹ́sẹ̀ gbogbo wa. lọ́dọ̀ bẹ́ẹ̀ni ìjọ́pù fún mi fọlọ́run sọ́ọ̀bà ẹ̀fẹ́ lèmi gbọ̀ngàn bí wá sí ìmọ̀ ní kówó ṣe sílẹ̀ ìgbókòóde wà bábẹ́kọ̀ gbọ́dọ̀ ọmọdún òkàjọ pẹ́sẹ̀. gbogbo wa àmọ̀tò kápẹ́sẹ̀ gbogbo wa. nípa tó ń sọ láṣẹ nínú ojútùú sọ láyé dídùn kọ́lọ́run má fi kúyàwó. gbogbo wa àmọ̀tò kápẹ́sẹ̀. àwọn ọ̀sọ̀tún àbúrò ni àfi lẹ́yìn kájọ pẹ́sẹ̀. gbogbo wa àmọ̀tò kápẹ́sẹ̀ gbogbo wa. kábà kọ́bìrì dáadáa kápárẹ̀ náà ẹ̀rọ bójú rẹ̀ máa fọ́ o. gbogbo wa àmọ̀tò kápẹ́sẹ̀ gbogbo wa. káwá gbàre ọdún wò kápẹ́sẹ̀ o. gbogbo wa àmọ̀tò kápẹ́sẹ̀ gbogbo wa. oríṣiríṣi kòrò tó bá rojú kóró mo súnmọ́ sí ti yẹ mo bá ní kí ló dé. ẹ̀wà gbàrún tó sọ ó lọ́bọ̀ afẹ́ sọ́mi èyí á ń sí olólùfẹ́ tó sọ pé òjò fẹ́ òun. advantage wájú opportunity fún mi mo bá súnmọ́ sí ìsìlẹ̀ nítorí orúkọ tó bá sọ pé òun bá jọ mi ò wá fi kò ṣe méjì mi ò wá fi dúdú dé funfun mo ní tó bá lè fẹ́ mi
ojú ẹ ó bá mi lè wò mo lè wò ti pẹ́. mo wá bẹ̀rù tó tẹ́ mi nínú bá mọ̀ rí sẹ́nu mo fẹ́nu tó tẹ́ mi nínú bá mọ̀ rí sẹ́nu àjọ gbọ́dọ̀ lóró ń lọ àtẹ̀tẹ̀ tí ó rẹ̀ tó ń lọ ìwọ̀n ìgbà bá lọ. àjọ gbẹ́ tí ó rẹ̀ tó ń lọ ìwọ̀n ni máa bá lọ. Gẹ́gẹ́ nínú òtútù àbúrò ni wọ́n yẹ ní ọ̀rọ̀ ìfẹ́ bí àádọ́wò ni ọ̀rọ̀ ìfẹ́ bí àádọ́wò ni ẹni sọ̀rọ̀ bóyá ní tẹ́ orí àjọpọ̀ tí wọ́n ní máa dájú. àjọpẹ́ òdòdó àjọpẹ́ tí ó rẹ̀ tó lọ wọ́n ní máa lọ. Mọ̀rún bá mú ìgbẹ́gbẹ́ rí ó. Sọ́dá ní gbẹ̀yìn ọmọ náà jáde, àbẹ̀fẹ̀ tó ń lọ́wọ́ àjíjẹ́ ìfẹ́. Bójú bá rẹ̀ bó tí ìyàn ò gbọdọ̀ jáde, àsìkò yàgò lọ́rùn sọ́wọ́. Torí pé kí n dán lọ́wọ́ àjíjẹ́ ìfẹ́. Olólùfẹ́ àjọpẹ́. Àjọpẹ́ tí yóò rẹ̀ tó ń lọ, ìwọ ni máa bá lọ. Ìwọ ni máa bá lọ. Àjọ bẹ́ẹ̀ lọ́jọ́ àjọ bẹ́ẹ̀ tí ó wẹ̀ tó ń lọ. Ìwọ ni máa bá lọ. Àgbẹ̀dẹ fẹ́rẹ̀ ń dèrò ń lò. Jókì bèbí sí ìdí ọ̀pọ̀tẹ̀. Ìrọ̀dí ọ̀rọ̀ ọmọ rẹ̀. Ẹgbẹ́ ìgbé ìdánilẹ̀ ọ̀ṣẹ́wò. Ọ̀dà ìyẹ́bèbè púpọ̀. Gẹ́gẹ́ bí ọ̀dọ̀ ẹyẹ ni ojúmọ̀ máa Jésù lẹ́lẹ́ olúwo. Ojúmọ̀ iná náà kì í lẹ́lẹ́ ojúwo. Òrò tó mọ̀ fẹ́rẹ̀ mi. Ìyá mi ìrànlẹ́ ìjọba. Kò máa ṣàyọ tó lè bá kọ̀wé èké nínú gbọ́sẹ̀. Kò ṣàyọ tó lè bá kọ̀wé èké nínú oko. Àwa la lùlù wa, àwa la làlùjọ wa, àtọ́pọ̀ ojú let us feel the music, let us feel the soul. Òjò látọwọ́ òde wálé. Let us feel the music, let us feel the soul. Alájúbọ̀ sùúrù ní ọgbà ńlá, ọmọ akínyẹ̀ ni olóòkó ọ̀kan láwọn. Adóodò ìmọ̀ tí bí ẹ lọ́mọ ilé mọ́lá àwùjọ. Ilé wákọ́ alájà ní yáwùlá o, bàbá tó bí máa bẹ́ délé. Àti sóyìn bí àwùlá àtúntò dẹ̀ sẹ́yìn mọ́. Àwùlá aláṣọ kò ṣoṣo, mi ò mọ bó ṣe máa ń rí lára mi. Bí mo bá tọrọ mọ́ ọ̀la yìí o. Ìgbàsílẹ̀ mo jóbìnrin ni, ìsìnkú bá máa lọ́mọ ìdílé. Torí pé bọ́kọ́ bá fẹ́ràn aya, wọ́n lé bébì fún àwọn jẹ. Àlàwò báyà bá fẹ́ràn ọkọ rẹ̀, wọ́n ní ṣe lọ bébì fún àwọn jẹ. Ìṣèlú bá máa mú mi láwẹ́ láwẹ́ láwẹ́. Mọ́lẹ́dẹ̀ẹ́rẹ́ kọ́ ni ọkọ̀ Awúlá. Èèyàn mi sáré ní orí yọmí. Yọmí ọmọ wọn ni má ṣàyọ̀ ọmọ wọn mi máa torí lé. Bí a bọ́ sọ́fíìsà ni yẹmi orí yẹmi. Èèyàn mú mú ni mi mú mú ni mi.
ìbọnú. ẹ̀gbọ́n láti sí mi dáúdà ní ìtòbẹ̀ mi kú tẹnu mọ́lá àwùjọ ẹ̀jẹ̀ mi gbọ́ngàn. aláṣẹ iléeṣẹ́ mọ́lá sọ́nà èmi mọ́lá gbẹ́jọ́ nílẹ̀ mi mọ́lá mọ́tò importer and exporter èèyàn mi gidi. èèyàn àníbi sí oníbẹ̀ bá ti dé owódé mọ́lá àwùjọ ní ọkọ̀ wa múlá gbogbo àwọn ṣọ́bọ́lá bàbá ti ní wọ́n ní kí sábà ṣàdúrà fún ẹni. bàbá ní bọ́lọ́dọ̀ ògùn bọ́lá ti rí ní ẹni kí sábà ṣàdúrà fún ẹni. akíyàrá tó bá ti rí ní ẹni kí sábà ṣàdúrà fún ẹni. kí ṣàdúrà fún mọ́lá àwùjọ ọlọ́run jẹ́ òpẹ́ láyé. polówó lọ́wọ́ sọ́dọ̀ ẹ̀yà rí inú wa ètò ìṣúná lọ́wọ́ sọ́dọ̀ ẹ̀yà rí inú wa. ìbò ojú pa mẹ́ẹ̀kúndùn rẹ̀ ọlọ́run máa jẹ́ òkò òṣèlú. ọlọ́run máa jẹ́ òkò òṣèlú. ọlọ́run máa jẹ́ òkò òṣèlú. ìbò ojú pa mẹ́ẹ̀kúndùn rẹ̀ ọlọ́run máa jẹ́ òkò òṣèlú. èèyàn kẹ́bà jẹ́mi àkókò máa gbọ́ èèyàn múlẹ̀ olómi ní àlàó mi kúlẹ̀ àti ní ọmọ kọ́ọ̀bù ní ìyàlẹ̀ àṣà tó bá jẹ́ ọkọ̀ rọ́ọ̀lì yáàtì adéjọ́fẹ́ ẹ̀dùn ọkọ̀ àfàyàtì yá ẹ̀dẹ́sà bàbá lórí kì bàbá àrọ̀ kì bá àròsọ. ó ń ṣe fáàrí ẹ̀ gbọ́dọ̀ bá rí o ẹ̀gbọ́n tẹ́ni lóko. ó ṣe fáàrí ẹ̀ gbọ́dọ̀ bá rí o. wọ́n là wọ ṣọ́bọ́nà. ó ṣe fáàrí ẹ̀ gbọ́dọ̀ bá rí o. èèyàn náà ò ní olùṣọ́lá o. ó ṣe fáàrí ẹ̀ gbọ́dọ̀ bá rí o. onímọ̀ làṣọ méjì wọ́n lábẹ́ tó ṣéyọ̀bù wọ́n lábí bọ́ọ̀tà nẹ́sọ̀tà ìfẹ́sílẹ̀ oṣù lọ́jà rà. àwọn ọmọọṣẹ́ olóòwò ká tí wọ́n ń fọ́ láàmú láàmì o. ó ṣe fáàrí ẹ̀ gbọ́dọ̀ bá rí o. ọ̀pọ̀ àwùlà. ó ṣe fáàrí ẹ̀ gbọ́dọ̀ bá rí o. ṣẹ̀gbẹ́gbẹ́ èjì mọ̀ mi kòkòkòkò ọmọ wọn tó lọ yọ ọ̀gbọ̀n ìyẹn máa yẹ̀kùn àìjìlétè aláàbìnrin bá a sùn máa ẹ̀jẹ̀ mímí. àwọn kúlẹ̀ òde ìmọ̀lá ní gbogbo. kúlẹ̀ ẹbí wọn kọ́ àwọn tó ń ta wọn ara ní Ìkẹjà. òun ti dédé lóṣù àbíjẹ́ bàbá wọn ní Ìkẹjà. òye wọn òye wọn òye wọn. ọkọ bọ̀sọ́dé bàbá kan méjì lóṣù wa. àrí ọkọ̀kùnrin gẹ́gẹ́ àbọ̀lúdọ̀tún lóṣù wa. nígbà tí mo bá wọn dá ọ̀dẹ̀ mú. lọ́jọ́ tí mo bá wọn dá ọ̀dẹ̀ mú. mo mọ̀ pé kábímọ kò jọ ní. ìyẹn ta ìyẹn ká ìyẹn ká. bàbá Yétúndé ló sì wà níjọ fàjà rẹ̀. ọmọ Jàkọ́bù mi ló sì wà níjọ fàjà rẹ̀. níjọ́ tí kò bá wọn dé ní ìtẹ̀lú níjọ́ tí mo bá wọn dáyé sóòrò èkìtì ni mo mọ̀ pé kábímọ kó jọ ní nǹkan pàtàkì ni mo bá ẹ̀ lọ èyí dá èyí ká èyí ká. lójú àyè tí bóyè náà jẹ́ lábẹ́ ọba wa aláwọ̀ àti ìkùnú asọ́sọ ìwà ló dágége ọba wa káàdé pẹ́ lórí ààrẹ akọ gbogbo pàgẹ́gẹ́ ní tilé ìgbòho àtẹni tó fẹ́ àtẹni tí ó dùn ún àláwọ̀ àgbò.
aláwọ̀ làtìfù ọba wa kádé pẹ̀lú rí. aláwọ̀ làtìfù ọba wa kádé pẹ̀lú rí. olùsọ̀nà ìsọ́mbà wọn ọba wa kádé pẹ̀lú rí. olúwadédé ọba wa kádé pẹ̀lú rí. kúlé tí bàtà fẹ́ lẹ́sẹ̀ ọba o ọba tí bàtà fẹ́ lẹ́sẹ̀ ọba o ọba àlẹ́sẹ̀ tó bí yàn olúwa òun níbẹ̀ ó ṣẹ́. aláwọ̀ làtìfù ọba wa kádé pẹ̀lú rí. aláwọ̀ làtìfù ọba wa kádé pẹ̀lú rí. tí bàtà fẹ́ lẹ́sẹ̀ ọba o tí bàtà fẹ́ lẹ́sẹ̀ ọba o ọba àlẹ́sẹ̀ tó bí yàn olúwa òun níbẹ̀ ó ṣẹ́. àṣìṣì ìtẹ́rọ̀ ló máa ṣe lójú ìwé ọmọ mi. kọ̀rọ̀ lóbi yóò wà jánu kó dájú ṣé nígbà lójú máa ti dandan ni. àṣìṣì ló lè wówó ọmọ gbowó lé ọmọ tún sí ìṣẹ́gun máa ṣe ọmọ dòkun mú mi lákè. gbogbo èèyàn tó bá ṣòro fún kò sọ pé àṣìṣì dàgbà jù kò dẹ̀ ní wo rẹ̀ mọ́ bóbi àwọn onítọ̀hún kò sì ti ṣu àṣìṣì tẹ ọ̀rọ̀ ìyàwó wa ni tó jẹ́ wípé bó ti lè fún mi ọ̀nà ọlọ́run ní láṣẹ ọlọ́run ní láṣẹ a má má pẹ̀lú mọ́ lórí wa ní má má pẹ̀lú mọ́ olúwa mi ò fẹ́. má má pẹ̀lú mọ́ lórí wa ní má má pẹ̀lú mọ́ olúwa mi ò fẹ́. àwọn tó lè ṣe wọ́n àwọn kan lè ṣòro torí wọn lè ṣòro àwọn kan lè ṣòro torí wọn lè ṣòro àwọn kan lè ṣe mí orí mi ló ṣe mí orí olórí kì í ṣe o orí ẹ̀mí ló ṣe mí máa gbọ́ mi o ọmọ táyọ̀ tó lò láàbì torí ló ní ṣòro tó lé gbogbo lẹ́kùn rẹ̀ èèyàn ti káre sùn èèyàn táyọ̀ táyọ̀ tó èèyàn ṣíkú síta o ṣàtì ìdìbò bàbá jẹjẹ sálájò àwọn kan lè ṣòro orí wọn lè ṣòro orí olórí kì í ṣòro tó ti wà nínú bíbélì ó ti wà nínú kúrẹ́nì ó kéèyàn kí wáyé ayé títí yẹ ká máa bá tí wọ́n ló ń bá wọ̀ tèmi ló ń bá bò náà lè rí tèmi rò ó lé mi náà lórí tí wọ́n rò ó mi ò rí tí wọ́n rò ó lé ká òun ọmọ ọ̀dọ́dọ́ ọmọdé ní báwo ni ọ̀rẹ́ mi ọmọ láti bá ọmọ ayé tó ìwé mọ̀jọ̀ ní ọmọ dáadáa ni ọmọ ayé tó ìwé mọ̀jọ̀ ní ọmọ ìgbà tó mọ́ dálẹ̀ ọmọọṣẹ́ tọrọ òjò ìyẹ̀wò ìgbàlá ilé ọjọ́ sí ayé olóòrò ọmọdé láti tó mọ́ dálẹ̀ ọmọọṣẹ́ táàsì tó tó jẹ̀gbọ́n àgbàrá mi táwọn òbí mi sọ ẹ má wà dára owó mi kì í ṣàgbára ẹ̀jẹ̀ mo ní fẹ́ máa wà dára owó mi kì í ṣàgbára òkú báyìí lórúkọ báyìí kọ bàbára fìyà bàbára mi náà tún bàbá sọ bàbéjì rẹ̀ ń gbájọ́ àgbàrá àìbéjì rẹ̀ ló ń bọ̀. májídéjì rẹ̀ ń gbájọ́ àgbàrá o àìbéjì rẹ̀ ló ń bọ̀. mìnìmìnì lójú òrògbó ìjìwọ̀rọ̀ lójú ìjà rẹ̀. mìnìmìnì lójú òrògbó ìjìwọ̀rọ̀ lójú ìjà rẹ̀. ẹdún tẹ̀bí àgbàrá ìjòjò ìjìrẹ́ ìjọ lóko. ẹdún tẹ̀bí àgbàrá ìjòjò ìjìrẹ́ ìjọ lóko. dáre wájú bọ́kùnrin sàtọ̀rìn kárí adúlọ́yìn ní ìdájọ́ ní kábí ẹnìkan ní láti lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. ajúmọ̀ bọ́kùnrin sàtọ̀rìn kárí sẹ́ bóòlù ní ìdájọ́ ní kárí ẹnìkan ní láti lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. dáre wájú ẹ̀dùn nàìjíríà ọmọ òye dẹ́kọ́ mi ọkọ̀ bẹ́sẹ̀ léèrè ìwé òsè bẹ́ẹ̀ ń pàjú náà ká ẹ̀fẹ́ ìwé mọ́ bẹ́ẹ̀ ń pàjú náà ká ẹ̀fẹ́ ìwé mọ́. àwọn tẹ̀gbọ́n tàbúrò yẹ ẹ̀fẹ́ ìwé mọ́. àbúrò bọ̀ méjì ìwé tó ń bẹ lámẹ́ ọkọ̀ màmá òkòsì níbi ọmọ bá méjì òkòsì ní amẹ́ríkà ló wà àwọn bàbá mi ti bèrè àní ìgbọ̀gbọ̀ ìdárayá ẹ̀sìn náà kéde mo bẹ́ bẹ́rẹ̀ àdèmí kẹ́ mo dúpẹ́ ọlá
àkọ́kọ́ orí àrọ̀ bàbá orí àmì àjọpẹ́ ọmọ ìdáni. àyọ̀lá lè kọ́ lórí olóògbé nígbà sí kọ́kọ́tà olùkáwà àfọ̀rúkọ àwòrán ìṣàtúlù lórí kọ́ta ìrọ̀bù ní bíbí náà ti àìṣàtúlù ọmọ. Adébíyẹ ọmọ oníyàn ọjọ́ ọmọ oníyàn ọjọ́ ọmọ oníyàn ọjọ́ òkú owó ti yàgà láti ó ti kú fọlé mọ́lé ó ti kú ra mọ́tò mọ́ mọ́tò. Adébíyẹ mi ń sọ̀dí ìgbàgbéjò Adébíyẹ mi ń fi ìgbàgbéjò. Ìwà àgò ni kì í ṣe ló wà láàgò àmọ́ pé máa gbọ́. Ìwà àgò ni kì í ṣe ló wà láàgò agbẹ́bọ́ọ̀lù méjì lájọ padà wá lùkù. Ìwà àgò kì í ṣe ló wà láàgò. Ẹgbẹ́ ti ń gbọ́. Ìwà àgò ni kì í ṣe ló wà láàgò. Adébíyẹ o. Ìwà àgò ni kì í ṣe ló wà láàgò. Agbẹ́bọ́ọ̀lù méjì lá padà wá lùkù. Ìwà àgò ni kì í ṣe ló wà láàgò. Àlàmọ́ ọ̀gá ẹgbẹ́ ẹ̀yẹ bàbá sàbúrì yìí máa gbọ́ bí mo ṣe ń yí. Bàbá Báwùsà jù ọkọ̀ kúkú náà. Ọkọ̀ tàbí jábẹ́ẹ̀dì ó lè rò lórí bẹ́ẹ̀. Àná wọn ní ìjẹ́bù òde torí mo rọrùn fèjì lóṣù. Ọbásanjọ́ Adélékè Àlàmúrò. Ìyá ọ̀gá àṣùbàdàn àdóṣìlò. Olórí ogun nọ́sọ̀nà àyìnbó làgbẹ́gbẹ́ pátá. Ọba àgbẹ̀dẹ bẹ́ẹ̀ ni ó ní ìlú sí lọ́wọ́dù. Èèyàn bàbá owó ẹ̀yìn ọkọ̀ bọ́lá ní ìgbèbí àgbọ̀rún fàákọ̀tì lóṣù. Àlámú bàbá Fáwú. Àlámú bàbá Fáwúsá. Àlámú bàbá Fáwúsá o. Àlámú bàbá Fáwúsá. Ọjọ́ ẹ̀kọ́rẹ́ wájú. Ọlọ́mọ bàbá ọ̀rẹ́ ẹ̀yìn. Àlámú bàbá Fáwúsá o. Àlámú bàbá Fáwúsá. Ìtọ́jú kẹta mi máa ṣì. Àlámú bàbá Fáwúsá o. Àlámú bàbá Fáwúsá. Bàbá ìdáná bàbá mi bàbá ìdáná. Kúlé bàbá dáná bàbá mi lábà dáná. Ìbọ̀lẹ̀ bọ́ọ̀dì rẹ̀ bàbá mi lábà dáná. Bàbá àdáyà bàbá mi lábà dáná. Bàbá àdáyà bàbá mi lábà dáná. Bàbá mi rẹ̀ bàbá mi lábà dáná. Bàbá mi lẹ́rú wà lọ bàbá ọkọ mi múná. Bàbá mo rọrùn kòjọ kò tì yá bọ́dé. Bàbá oníbàásùrù ló ṣe ṣòro. Èèyàn ó dàdé mọ̀ ń sùrù ní bàbá mọ́túrá. Èèyàn kí n lọ bí sẹ́mi. Ọmọ bàbá ó ní kòkó ìyàwó mi. Ẹgbẹ́ dúró lè dé àbẹ̀rẹ̀ ìdúró. Ẹgbẹ́ dúró òkè ìkọlá fọ́rífọ́rí. Bàbá mi ṣọlá ilé èkó wáyé lójú. Iye tó wo pẹ̀síìjì lágbàdo. Bọ́lá ẹ̀ máa rìnlẹ̀ ṣọláṣọlá. Adéwọlé ọ̀rẹ́ mi àníyé máa gbọ́. Ọmọ olóyè mi ọmọ àìmọ̀rú ìṣó. Ọ̀tàdé tó ń bèbí bàbá ìlà mi ní. Bàbá tani mo ṣàgbà lórí ìdílé. Adúgbò ti fẹ́ lọ́ọ̀tà tí mo kú. Tó ń sàkúlẹ̀ ìgboro. Ìdálọ́wà tó mọ láyé ìlòṣòwò. Tó ń sọlé bàmúbàmú ní dúdú. Ọmọ ìyá lórí ilé ní màmá o. Ṣùgbọ́n lówó lọ́wọ́ ọmọ ìyá mẹ́rin ilé ní màmá o. Àkọ́kọ́ láti oṣù kan. Síkíró bọ̀ lè bẹ̀rẹ̀ o. Ṣébí kíkẹ́ láàbí bẹ̀yìn. Báwo ìyá ni o? Kékeré owó ní ìdílé ìdílé. Ọmọ àgbẹ̀tọ̀ kékeré owó ní ìdílé. Àná kìí ṣe ìjọba. Ọ̀dọ́mọdé tó ń ta mọ́tò lábẹ́ òṣùwọ̀n. Ọmọ bàbá owó ní kẹ̀kẹ́. Ọmọ bàbá yìí sára bí ẹgbẹ́ bùrá mọ́ lè bèrè lọ́jà fún ọ. Ọkọ mu ìbá búra mọ̀ ní rúkọ́nà. Àbúrò àrọ́lá ṣàkì mo ṣe. Mi ò bá pé ọ̀rẹ́ mi ẹ̀fọ́. Ẹ̀fọ́ mọ́síkò náà dá wọ̀gbọ́n. Ṣígbọ́n fẹ́ mi nìkan. Ọmọ báwo ní ìlera mi? Ọ̀bírọ̀ máa gbọ́. Ọkọ mú kí dà sí mi. Màmá àbẹ̀sẹ̀ jẹ̀ mi kan. Ẹgbẹ́ tèmi aláwo kájọ ṣe ní òbágbé tí lùkù mọ́nù ní àjọ. Ìpàdé ìwé jọlọ́jù. Òṣùpá ní mi ní sẹ́ńtà mọ́ ọ̀tún. Ẹgbẹ́ tèmi aláwo kájọ ṣe ní. Bàbá ayé àti bàbá tó wú. Bàbá ilé ẹ̀sìn ní ẹ̀gbẹ́ ìlú.
ènìyàn tó bá lọ sábíà tó táwọn ṣe ìpínlẹ̀ ìfún ṣe ìgbà ìfúnra. ẹ bá mi gbé mo rí ta alábì ìjọba mi ta ìlú ṣòbí fásitì ilé ààrẹ ẹgbẹ́ aládé. ẹ bá mi kí ìyáàdá sí ọmọ àkọ́kọ́ mi gbogbo pólísì ọ́fíìsì àti gbogbo. lọ́sí mo ní kò ní àpàdé ìdílé adé ní gbogbo lọ́sọ̀ mi. bàbá mi ń ṣáàdì ẹ̀ lè ṣe. ẹ bá mi títí dé ọmọ bíbọ̀ alumínú ìdárẹ̀ kan ní ìyẹn gs dọ́gbọ́. ẹ bá pàdé sí bọ́lá ní ìsìnkọ̀ sẹ́nà kọ́ọ̀dínétọ̀ ìyàwó ti kù ní kò lè ṣe. ọmọ bàbá ìṣá lọ́jìmù ní kò ọmọ bàbá òòṣà lọ́jìmù ní kò ọmọ bàbá òòṣà àlàní adé kì í ọmọ bàbá òòṣà ẹ̀fọn lùkádà rẹ̀ náà ọmọ bàbá òòṣà tó jẹ́ pé fìlà lé lórí yẹmi ló létí bàtà lé lẹ́sẹ̀ àwọn eléyìí wọ́n yẹ mí o ìkó gbọ́dọ̀ mú lọ. wọ́n yẹ mí o ikó gbọ́dọ̀ mú lọ àwọn eléyìí wọ́n yẹ mí o ikó gbọ́dọ̀ mú lọ. títí bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ní pé ìtúpẹ́ sí ìgbà nígbọ́. àbílẹ̀ tó dé káàsìkò ọlọ́ṣẹ́ sùrájì ojú ni mo lò lò ní lójú. àti ikú tẹ́lẹ̀ tì mí àlùsọ ní ní àgbàṣà ní àlàyé. oṣòdì tó kọ́ ọ̀nà sọ̀rọ̀ kálọ̀ ní ìsìnkọ̀ ní ń kọ́ ọmọkọ́lá ọ̀ ní ń kọ́ àti bùsílì ìhùwẹ̀tì ìbùsù ìtúkà ń gbèsè lò òjò kẹsẹ̀ ẹgbẹ́ màní gbogbo sáárì àní ń kọ́. àní gbogbo owó bó yẹ mí o ikó gbọ́dọ̀ mú lọ àwọn eléyìí yẹ mí o. ikó gbọ́dọ̀ mú lọ. bàbá mi ṣèkú ìṣòro lórí ìlú international producer tó lórí títò. wàyí kì í yẹ mí o ikó gbọ́dọ̀ mú lọ. kálílì àti ìmú yẹ mí o. ikó gbọ́dọ̀ mú lọ. ṣìnàjọ́ra tí yẹ mí o. ikó gbọ́dọ̀ mú lọ. ṣẹ́gun láti owó yẹ mí o. ikó gbọ́dọ̀ mú lọ.